TikTok. Baba wa Kola Olootu ne ba fun won ni atewo. Baba Kola Olootu won ma mo se ngbe. Arakunrin ti ore mi wa nbi loni e ma share e ma share. Se eyin amo teko wa nto si. E wa gbe okunrin. Ojo kan la joyin ti oyin ma ra ni lenu. En ti o dari eto loni ni. Ṣugbọn ko ye ke mi wa nbi ki ma so gbolo nkan nipa aske oga wa Alhaji Ambali Adetunji. Mo ranti pe ngba ti mo fe joye ajo lo si ajo pade nile Alhaji wa Swahili. Oro te yan ba so laye te yan ba so loju eyan o loro lojo yen ni mo tun bere si ni love Alhaji wa Swahili si won na ka wi pe oga mi ni o da bi pe aga kan loku Alhaji wa Swahili wa ni ma duro koga mi joko won so fa Alhaji Amba ni Adetunji jona ologa yin bo sawon ko fuji ni won ni ah olore mi ni yen jeje mi mo duro olomu mi pe wa lo se record awon lo je nje eyan laye iru apon lo ti an fara je an ba le laye bi jo yen wallahi tallahi subhanallah ma mo ko nbe mo tun toro fara ju wa so en bi pe aso apon le ara won o ni faya alaja surubomi aje surubomi ateyin eyan awon eyan jo loko kan ejeje o tun wa ba mi nbe on kile je kile mu omo lo ku la wa awon wa nawo nbi mi mc jo dari eto loni ni e wa ni ya foto afun lowo tori wi pe omo wa na ni ta ba si n soro ninu awon stand up comedian ni Ibadan ori namba mo àwọn ni ọjà wọn arí ipò ọmọ ọrọ wa pé à kọsẹ nìkankan kọsẹ lẹfẹ ńbàdàn ó gbòòdò láàrin rẹ dẹmi ẹ bá ń fún láti ọwọ. Ẹ bá ń pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí Alhaji wa Swahili torí wípé àwọn nǹkan tí wọ́n ń ṣe nǹkan ọmọnìgbàgbé mo tún wo kinní kan lórí Facebook lánàá mo tún ṣàdúrà fún wọn mo wà lọ́nà Èkó. Bàbá ìyàwó wọn kú wọn wá lọbẹ̀ ọ dàbí surprise náà sí wọn wá lọbẹ̀ bí a ṣe débẹ̀ báyìí gbogbo ọbẹ̀ mì títì ìyàwó wọn láti wá pàdé wọn wọn rọmọ wọn bá ṣeré èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nú wa àwọn pé à ẹ lè ṣe bẹ́ẹ̀ ẹ̀yin ò lè ẹ̀ ní débẹ̀ ṣe é gbọ́ báyìí. Torí òní kọ́ torí ọjọ́ mi ni ọmọ yẹn tó bá wo fídíò yẹn ní ọgọ́rùn-ún ọdún síbi tá a wà yìí yọ ọmọ gbé dàńsáàkì fún bàbá rẹ̀ pé èèyàn dáadáa ni bàbá mi. Alhaji wa Swahili ó ní human relation wọ́n dẹ̀ tún ní àwọn èèyàn tí wọ́n ń fún wọn ní advice. Alhaji service náà wà lẹ́gbẹ̀ẹ́ wọn o Alhaji service náà wà ńbẹ́ o ṣùgbọ́n wọ́n láwọn èèyàn gidi tí máa ń fún wọn láàdáìsì rí báyìí ṣe báyìí. Bàbá ń jàbí kákúkọ adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun ẹyin mc ẹ mọ̀ pé ó kọ ọfẹ́ bá ya fọ́tò jẹ́ǹsì ọlọ́wọ́ ẹ mọ̀ ẹ fún ní owó ni o owó ńlá lọ́pàá lónìí lágbára ọlọ́run màá ṣe ọlọ́wọ́ màá fún ọ ní owó kékeré. Bẹ́gbẹ̀rún mẹ́wàá bí mẹ́wàá bá kun owó náà ni àdúrà wọ́n gbà. Ọlọ́run tẹ ẹ bá mi fún bàbá mi ní àtẹ́wọ́ ẹni o ẹ jọ iye ò bá òkè ń rówó lọ́wọ́ ẹ yọ tí yorùbá bá ti rówó tẹ bá ti ń lọ ni wọ́n máa respect yín. Ọ̀nkú ara sàmú fẹ́ rí yín ni o ṣé ò sí ẹ jẹ́ kí n rí yín ara àwọn ọmọ yín ò yá ń lé ara ọmọ tèmi yá o.